Ẹ kú àbọ̀ sí ìkànnì mi. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilé Ifẹ̀. Kò sí ẹni tí ó mọ̀ tán, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó lè dá ṣe ohun gbogbo. Lónìí, ẹ jẹ́ ká gbọ́ ìtàn alágbára kan nípa Ìjàpá tìrókò ọkọ Yáníbo. Ẹni tó rò wípé gbogbo ọgbọ́n ayé ọ̀dọ̀ òun ló wà, òun nìkan lòun gbọ́n lórílẹ̀ ayé. Ní ayé àtijọ́, Ìjàpá tìrókò ọkọ Yáníbo, ó ro ara rẹ̀ pé òun ni òun gbọ́n ju gbogbo ẹ̀dá ayé lọ. Ó ní kí a má tan ara wa jẹ, gbogbo ọgbọ́n tó kù láyé, òun ló yẹ kí òun kó o dání. Nítorí èyí, Ìjàpá pinnu láti wá gbogbo ọgbọ́n tí ó wà ní ilé ayé, kí ó kó o sínú igbá ńlá kan. Ó rìn kiri gbogbo àgbáyé, ó ń gba ọgbọ́n lọ́wọ́ eku, lọ́wọ́ ẹyẹ àti lọ́wọ́ ènìyàn. Nígbà tí ó rí i pé igbá yìí ti kún fún ọgbọ́n, ó dé pa, ó sì rẹ́rìn-ín. Ó sọ nínú ara rẹ̀ pé láti òní lọ, èmi nìkan ni mo gbọ́n. Bí ènìyàn bá fẹ́ lo ọgbọ́n, wọn a máa wá tọrọ lọ́wọ́ mi. Ìjàpá gbé igbá ọgbọ́n yìí, ó fẹ́ lọ tọ́jú rẹ̀ sí ibi tí ẹnikẹ́ni kò ti ní rí. Ó pinnu láti gbé e pamọ́ sí orí igi ọ̀pẹ tí ó ga jù nínú igbó. Ìjàpá dé ìdí igi ọ̀pẹ, ó di igbá ọgbọ́n náà mọ́ ara. Ṣùgbọ́n nítorí pé kò fẹ́ kí igbá náà bọ́ sẹ́yìn, kí ẹnikẹ́ni má bàa rí, ó di igbá náà sí àyà rẹ̀ sí iwájú, dípò kí ó gbé e sí ẹ̀yìn. Bí Ìjàpá ṣe ń gbìyànjú láti gun igi ọ̀pẹ, ó ṣòro fún un. Bí ó bá na ọwọ́ láti di igi ọ̀pẹ mú, igbá tó wà ní iwájú àyà rẹ̀ á kọlu igi náà. Ó ń yọ̀ sísàlẹ̀, bẹ́ẹ̀ lòun náà ń pọ́n. Ó ń làágùn, ṣùgbọ́n kò lè gun igi náà dé ibì kankan. Bí Ìjàpá ṣe ń gbìyànjú, ènìyàn kan ń kọjá lọ, ó sì dúró, ó wò ó. Ẹni náà wo Ìjàpá títí, ó rẹ́rìn-ín, ó sì sọ pé, bàbá Ìjàpá, ṣé ẹ ní gbogbo ọgbọ́n ayé ló wà nínú igbá yẹn? Tí ó bá jẹ́ pé tòótọ́ ni ẹ gbọ́n, kí ló dé tí ẹ fi di igbá sí iwájú àyà? Ṣé bí ẹ bá gbé igbá yẹn sí ẹ̀yìn, ọwọ́ àti àyà yín yóò gba òmìnira láti gun igi yìí ní ìrọ̀rùn. Ojú ti Ìjàpá lẹ́sẹ̀kẹsẹ̀. Ó rò wípé èmi tí mo ní gbogbo ọgbọ́n ayé nínú igbá, n kò tilẹ̀ mọ̀ pé ó yẹ kí n gbé e sí ẹ̀yìn kí n tó lè gun igi. Nítorí ìbínú àti ìtìjú, Ìjàpá ju igbá náà sílẹ̀ láti orí igi. Igbá náà fọ́ túká. Gbogbo ọgbọ́n tí ó kó pamọ́ sínú rẹ̀ ló fò jáde, ó sì tú káàkiri àgbáyé. Èyí ni ìdí tí a fi rí díẹ̀ nínú ọgbọ́n ní ọ̀dọ̀ eku, díẹ̀ ní ọ̀dọ̀ ẹyẹ àti díẹ̀ ní ọ̀dọ̀ ènìyàn. Kò sí ẹnìkan tí ó ní gbogbo ọgbọ́n. Ọ̀rẹ́ mi, àwọn àgbà bọ̀ wọ́n ní àkọ́kọ́, ọgbọ́n kì í ṣe tẹnìkan. Ẹ̀kejì, ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilé Ifẹ̀. Ẹ̀kẹta, má ṣe rò pé o ti mọ gbogbo nǹkan tán, nítorí ẹni tí o fojú di, ó lè ní òye tí ó lè gbà ọ́ là. Ẹ rí nísìnyí, igbá ọgbọ́n fọ́, ọgbọ́n sì tú káàkiri. Èyí kọ́ wa pé ọgbọ́n kì í ṣe tẹnìkan, a nílò ara wa. Nítorí náà, ẹ má ṣe dá wo fídíò yìí nìkan, ẹ darapọ̀ mọ́ ìdílé yìí kí a lè máa kọ́ ara wa lọ́gbọ́n àti òye, ká má bàa gbàgbé àṣà àti ìṣe Yorùbá. Ẹ jọ̀wọ́, ẹ tẹ bọ́tìnì subscribe ní ìsàlẹ̀ yìí, kí ẹ sì tẹ láìkì fún Ìjàpá. Ẹ pín fídíò yìí fún àwọn ọ̀rẹ́ yín kí àwọn náà lè rí ẹ̀kọ́ mú. Ó dàbọ̀, ire o.